lẹ̀ wá sáré. ayé mi ẹni bí ọkàn mi transformer ayé mi. transformer ayé rẹ ni ọkùnrin gbàgbà ṣàtọ ní ẹrù ẹgbẹ́ ń bà mí bá. àdùntí nǹkan tí mi lè fi búra pé wọ́n nìkan mo fẹ́ wo ọlọ́run rí mi. àfọ̀mọ̀ ṣe pèlérí ara rẹ. ọlọ́run rí mi. èpè mẹ́ẹ̀dá. dúró ṣé bí mo ṣe sí ìgbọ̀nlẹ̀ tí mo dá lọ́mọkùnrin. a ti gbọ́. lọ kí ló tún wá tó. atótónu náà ni. bójówó máa fún ẹ. Excuse me, Olodi. So this is what you are doing here, right? You are cheating on me and you always tell me you love me. It's possible. Just take a look at her. You don't even know who to cheat. Eléyìí ló ń gbélé mi. Just go wá ẹni gan mi ò rí. mo jẹ́ rí ara mi o. Ó wá ẹni ò rí ẹ. Just take a look at yourself. ìdàrẹ́ ìkábí Orúkọ yìí bá tàbí ìdèrè ti já. ó tún sọ èdè mẹ́gbọ́ òyìnbó ẹ̀sùn kò kàn mí. Baby, take a look at myself. Ó wá ẹni ò rí ẹ. ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lọ. ẹ dákẹ́ ẹ kàn máa pariwo ẹ mẹ́fà àwọn sẹ́nàtì ẹ̀ ní jẹ́ kán lójú oorun ẹ nírònú ni kí ló fàjà. Ibo ni jákè kan ló kún lọ́rùn. èmi ẹ jọjà kí ló fàjà kí ló dé tẹ́ fi ń jà. èyí ní gbọ́kọ̀ mi èyí lára Ó àgbáyé. gbà ọlọ́wọ́ ni ọmọ fúlé for that matter. Tí o lè tó lè sọ correct English. ó gbọ́kọ̀ mi rẹ gbọ́ yìnbó ó gbọ́kọ̀ mi. ó gbọ́kọ̀ rẹ ìwọ náà ní ó gbọ́kọ̀ rẹ ọjà ọkọ̀ tẹ̀ ń jáde lórí òun náà. Ó ní bẹ̀rẹ̀ lọ́wọ́ wà bẹ́ẹ̀. eléyìí ọlọ́pọ̀ bí i eléyìí tó dàbí dìdìrín ẹwọ kọjá yìí. You can only run, fast every G.